Abiyamọ kú ọdún, kú ọdún. Happy birthday big mommy. Abiyamọ kú ọdún, kú ọdún. Àṣẹ ìṣàmọ́dún o. Abiyamọ kú ọdún. Many happy return o. Abiyamọ kú ọdún. Ọdún orógbó orógbó àgbò. Ọlọ́run fún mi kẹ́ o. Ọdún òbí òbí àmọ́ ògórí àtẹni. Ọmọ ìyá Jẹ̀mísì. Ebi bọ́dún bá ti ń dún ní pèrègùn máa ń mú àwọ̀ tuntun bọ̀ wálé ayé. Ọlọ́run fún mi kẹ́ jẹ́ túmọ̀ bí o. Big mommy ti sọjọ́ bí òpó ọdún ọ̀la pọ̀ ọdún owó. Àṣeyí ṣàmọ́dún o. Abiyamọ rere ti ṣàlàtìlẹ́yìn ọmọ. Màmá Babájídé. Màmá Adéròǹkẹ́, màmá Ọlátúbọ̀sún. Màmá Ọlámídé dákun mọ́ dàgbà ọjọ́ ìgbà tí ń dùn yí Ọlọ́run ọba oníjó tán mọ́ lọ́wọ́ ó pọ̀ ọdún o. Dayọ̀ àti Yínká jẹ́ túmọ̀ bí. Dìlọ́ àtìyàwó mi lónìí mọ kí ọ bí ọlọ́gbọ́n ẹrú kí n kí ọ bó ni wọ́n fa ọgbọ́n wọn. Wọ́n tún wá ní bẹ́ẹ̀.